àrokò ilẹ̀ Yorùbá lára àwọn àrokò tó gbajúgbajà dáadáa tó jẹ́ pé wọ́n máa ń lò bóyá ìdílé ọkọ ni àbí ìdílé ìyàwó, bóyá ọmọbìnrin ọ̀hún ọkọ rẹ̀ ò sí nílé, ọwọ́ wá fara máwọn ẹbí rẹ̀ nígbà tọkọ rẹ̀ ò sí nílé. nígbà àwọn ẹbí rẹ̀ ó wá rí lẹ́yìn ìgbà tí wọ́n ṣègbéyàwó tán, wọ́n wá rí pé ọkọ rẹ̀ máa ń tọ́jú rẹ̀, ọ̀dà kí wọ́n á ní á fi ṣe kan sáárá sáwọn ìdílé ọkọ pé àrọ́wọ́ ìtọ́jú wa lára ọmọ àwọn o. ẹni pé wọ́n mú ọsàn tó pọ́n, wọ́n wá fi pàrokò sí ìdílé àwọn ọkọ. bí wọ́n bá ti rí ọsàn tó pọ́n yìí, ó túmọ̀ sí pé àwọn rí ọwọ́ ìtọ́jú lára ọmọ àwọn nù. àrokò náà ni bí n bá bi yín jọ́ mi pé bí wọ́n bá mú ọsàn tó pọ́n tí wọ́n á fi pàrokò sí ni tó túmọ̀ sí. ní tó túmọ̀ sí ni pé wọ́n kan sáárá sáwọn ìdílé ọkọ pé àwọn rí ọwọ́ ìtọ́jú lára ọmọ àwọn. nílẹ̀ Yorùbá bó ti rí nù o. àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ kò ní parun lágbára àṣẹ Èdùmàrè. bó ti rí gangan náà la ṣe sọ̀hún. ẹ máa tẹ̀lé ojú òpó yìí kẹ́ ẹ bá lè máa rí àwọn ọ̀kan ọ̀jọ̀kan àwọn èdè nílẹ̀ Yorùbá. ẹ jẹ́ fún yín béèrè kí n tó máa lọ, tẹ́ẹ̀sì bá ń dá sí. ta ló lè fún mi ní oríṣi ìlà márùn-ún tí Yorùbá máa ń kọ nílẹ̀ Kóòtù Òjíire? irúfẹ́ ìlà márùn-ún tá a máa ń kọ nílẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ ẹ bá ń fi dáhùn sábàlá àríwísí. kò ní bàjẹ́ o lágbára àṣẹ Èdùmàrè. ẹ jájọ máa gbé àṣà àti ìṣe Yorùbá ga o. ẹ ṣeun tẹ́ ń gbọ́ mi, ẹ kú ìkàlẹ̀. ẹja ní dàrú gidigba lálẹ́ odò, ọmọdé òní ní dàgbà lọ́la, àgbà wàá búra bí Yorùbá ṣe ọ rí, ọmọdé ní ká fohùn gbogbo fún. ẹ pàdé Káyọ̀dé Àjàó tí gbogbo yín mọ̀ sí àròyé ọba lórí ètò àgbà wàá búra.